yo jago go ye. Agbara re, yo sayo re dosun. Yo gbe oga, ori gogo isoro. Agbara Jesu yo da oni pe. Ti ipinya ba ti de bayiwo ati isu, ese, ijiya ati adanu. Aye re yo ni itumo. Iseda re yo gba atuse. Olorun yo lo isoro re. Ati agbara okunkun lulu ni ilu Ilorin nipase adura gbigbono ti ko se pati ni agbala orun bere lati ojobo ojo ketalelogun titi di ojo isegun ojo kejidinlogbon osu kefa odun 2022 ti a wa yi ni ile pago dipa to wa ni agbegbe yenkorin ni ilu Ilorin ni deede agogo marun irole ati ni ago mejo owuro ni ojo isini apero awon iranse olorun ati awon akosemose yo ma lo pelu laaro ojo 24 27 ati 28 ni deede agogo meje owuro awon odo ilu pelu yo lanfani lati gba imisi Kristi ninu eto eko won ni agogo mejo owuro ojo 25 bakan na kete ni ise iranse yi yo ma jade si gbogbo agbaye lati ori ero kayelujara ti ijo dipa ati lati ori ero radio ati television ti ati pese sile olorin emi Andy Rosia yo pelu awon akorin miran ti yo ma jise iranse lati fi orin emi bo awon olukopa ni bi soji yi ore o ya gbera nile be ni iwo gan ni mo n ba wi ilu Ilorin ti ya marose.